ológun ẹrú ẹpin oníwọ fa ọkọ ọkọ ẹpin ológun ẹrú ẹpa mi pe oníwọ fa ọkọ ọkọ padà bóyá ọlọjọ bí omi ìgbà ọdún ọdún kan ni. Madam Bolu, ogbomoso shalile re o ma ba ode be ya ba lo ki wo dada. Ogbomoso ni le re, ogbomoso lo ti bo. Ogbomoso ajilete, ibi to gbeje ka to mu kan yo kan le. Baba yin pe bi modu ajilete ase be ni to yo oku omo soko lele oko le wo oko le e wale e wala Madam Bolu ila olojo ibi oji mo ki oka bo sodun tutu re. Atepe la tele se te do la ye kupe fuwa o kupe fuwa dodo. Ani pepe loru sharo o wani fodule hi shashe moni. Watu botakba wa dugo belo deliri kuomo. Ajo shalo wa iko kero kupada sile o kero kupada sile o. Happy birthday.